ò dúró kó gbélé kó tó scroll kúrò níbi tó wà yẹn. Sórí ibi táyé ìdẹ́nsì kò sẹ́ni tó máa bùn ẹ́ lówó. Hello Mr. Ṣẹ́gun ẹjọ́ ṣé mo rí 2k ó lè rí kò sí ọwọ́ mi kọ́ ló ti máa rí. Kò sẹ́ni tó máa bùn ẹ́ lówó. Tó o bá fẹ́ lówó ọ̀nà méjì ló lè tọ̀. Ọ̀nà méjì ló lè tọ̀. Money is the exchange for value. Tẹ́nìkan kan bá máa fún ẹ lówó ó ní nǹkan tó ti máa fún, kò sí free money níbì kankan. So is either kó máa ta product, bóyá ò ń ta bread, ò ń ta omi, ò ń ta maggi, ò ń ta nǹkan kan, wàá fún wọn ní kíní ẹ̀ wọ́n máa fún ẹ lówó, wàá jèrè kékeré lórí ẹ̀. Àbí kó máa ta services, ẹjọ́ sáà ìjẹba yín fọ mọ́tò yín kẹ́ fún mi 2,000. Is either kó ta product àbí kó ta services. Ìkẹta ni kó ta time ẹ. Sórí àwọn tí wọ́n ṣiṣẹ́ ní bóyá òṣìṣẹ́ bank that are gainfully employed, they are exchanging their time and their knowledge for the money they are getting. Exchange. Tó bá wá sí ṣọ́ọ̀bù mi tó fẹ́ ra nǹkan tí mo gbowó lọ́wọ́ ẹ̀ tí mo fún ẹ ní nǹkan tí mo jèrè lórí ẹ̀, exchange. Àbí mo wá mo gbaṣẹ́ mo ṣe consultancy services fún mi lówó, exchange. What am I saying? Ẹni tí ò bá ní nǹkan kan láti offer kò lè lówó láyé gbà bí mo sọ fún ẹ. So ọ̀nà tó lè fi gbà lówó nìyẹn. So mi ò lówó lọ look deep within. Kí ni mo lè exchange fún owó yìí? Ṣé services ni, ṣé product ni? Bí Nàìjíríà ṣe le tó lé ní, ẹni tí ò bá yọ̀lẹ ó ì máa jẹun. Ẹni tí ò bá yọ̀lẹ ó sì máa jẹun. So buckle up and look for how you are going to make money. Have a profitable day. My name is Olusegun Ogedengbe, your business coach.